káàbọ̀ sí orí ìkànnì lọ́jọ́ tèmi. Ọjọ́ tèmi, àwọn ọ̀dọ́ wa ni mo bá lẹ́jọ́ tò, ni mo bá ní ìwíjọ́ ní ọjọ́ èní. Mo kàn fẹ́ sọ àwọn nǹkan kan fún wa tó yẹ kí a mọ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ṣáájú ẹ̀kọ́, prioritize learning. Ṣáájú ẹ̀kọ́, gbogbo wa máa wò pé mi ò kọ́ nǹkan báyìí, mo ti ṣe báyìí, mo ṣe báyìí. Ṣùgbọ́n nǹkan kí nǹkan tí a bá rí láti kọ́, ẹ jẹ́ ká kọ́ bó ṣe mọ̀ ọ́ ṣe. Ní èní, ní orí kọ̀ǹpútà, lórí íńtánẹ́ẹ̀tì, oríṣiríṣi nǹkan ló wà fún wa láti kọ́. Ẹ jẹ́ ká máa kọ́, kó dẹ̀ jẹ́ nǹkan tẹ́ pé ó máa mú inú wa dùn. Nígbà míì àti kọ́ ó máa ní wá lára. Èmi fúnra mi gan àìmọye nǹkan tẹ́ pé mo máa bẹ̀rẹ̀ báyìí mo lè má parí. Ṣùgbọ́n màá tún wá padà pé tí n bá parí ẹ̀ kò ní dá. Ẹ jẹ́ ká ṣáájú ẹ̀kọ́ o, torí èní kọ́, torí ọ̀la ni. Ẹ jẹ́ kí a tún máa ṣe dáradára sí gbogbo èèyàn. Be nice, it won't cure. Èèyàn ò ní kú téèyàn bá ṣe dáradára sí àwọn èèyàn. A mọ nǹkan tí ẹnì kejì tí ó ń là kọjá nínú ilé ẹ̀. Ṣùgbọ́n tá a bá ti dé ta máa ní àwọn máa kanra ni, àwọn máa kanra bí ẹni tí nǹkan ṣe. Rí bó ṣe fara gbá mi. Àǹtí ṣojú yín fọ́ ni, àbójú ń dùn yín, àbórí ń ta yín. Ẹ jẹ́ ká dínkù nítorí pé a mọ nǹkan tí oníkálùkù ń là kọjá ní inú ilé, ní àgọ́ ara pàápàá. Téèyàn bá wá kú tán máa ní èèyàn yẹn dẹ̀ ní àǹtí yẹn nice gan. Àǹtí ò nice o, torí ìwọ gan ò nice sáǹtí, ìwọ gan ò nice sọ́nkú. Kò dìgbà táwọn èèyàn bá tó kú tán ká tó mọ̀ pé ó yẹ ká sọ nǹkan dáadáa àti nǹkan rere nípa wọn. Nǹkan míì tí mo tún fẹ́ kí a ṣe gẹ́gẹ́ bí ènìyàn àti gẹ́gẹ́ bí ọ̀dọ́ ni pé ẹ jẹ́ ká máa ṣe nǹkan. Ẹ má jẹ́ ká kàn máa sọ tí n bá ní 20 billion báyìí, nǹkan tí mo máa ṣe pẹ̀lú owó yẹn ni ká ní mo lè lọ sí Amẹ́ríkà, inú mi ò bá máa dùn o. Tó bá ti dọ̀la mo máa lọ sí Gbági, màá lọ ra nǹkan báyìí. Tó bá ti dọ̀túnla mo máa lọ bá Táyé, màá ní kó wá kọ́ mi bó ṣe rán aṣọ. Tó bá ti di ọjọ́ kẹrin màá lọ bá Kẹ́hìndé, màá ní bàtà ló tún kù tí mo fẹ́ mọ̀ ṣe. Ẹ kàn má jẹ́ ká máa sọ pé a máa ṣe. Ṣé tó bá ṣe ò ní kú. Pátápátá tó bá ṣe, tó bá ti pé kò ń ṣọ̀nà ẹ, wàá fílẹ̀. Ọ̀dọ́ ni wàá ṣe ní ara láti fi ọwọ́ ba nǹkan kan. Try so many things. Do it. Ẹ jẹ́ ká ṣe, nǹkan kan ò ní ṣe wá. Ẹ jẹ́ ká kàn máa sọ, ká máa sọ. Ẹ jẹ́ kí a ṣe. Nísìnyí o lè má ì tí lòkìkí nínú nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n tó bá ti yá, òkìkí á wá pẹ̀lú mímọ̀ nǹkan yẹn ṣe. Tó bá ti mọ̀ nǹkan ṣe dáadáa, kò sí bókìkí ó ṣe ní wẹ́ẹ́rì. Àìmọye àwọn èèyàn tẹ́ pé òfì ni wọ́n mọ̀ wọ́n sí. Olópò gan àwọn tó máa ń bá àwọn èèyàn dáná, tó máa fi ń ṣe àjọ̀dún, tó máa fi ṣe patí. Díẹ̀díẹ̀ náà bẹ̀rẹ̀. Ìyẹn mo ti bá ìyá alágbájá, mo ti bá dáná wedding ọmọ ẹ̀. Mo ti bá ìyá tàmẹ̀dù, mo bá dáná 40th birthday. Tó bá ti di ọjọ́ mi, ìyá alágbájá ìyá tàmẹ̀dù yẹn ló máa sọ fẹ́ lómi pé tó bá mọ nǹkan tí ìyá Dáre ń ṣe. Báwọn èèyàn ṣe máa mọ̀ wá nìyẹn. Ṣùgbọ́n tí a bá ṣe, báwo la ṣe fẹ́ mọ̀ ṣe dáadáa, báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ̀ bí a ṣe máa ń ṣe. Nǹkan míì tí mo tún fẹ́ sọ ni pé ẹ jẹ́ kí a ka ìwé. Ẹ jẹ́ ká mú ìwé kíkà ní ọ̀kúnkúndùn. Láyé ìsìn wọ́n máa sọ fún yín ìwé nìkan kọ́. Steve Jobs kò parí school, lágbájá àìmọye. Ṣùgbọ́n ìwé kíkà a gbọ́dọ̀ kàwé o. Gbogbo ìwé ò gbáyàn débi kankan yẹn, irọ́ ńlá bàǹtàbàǹtà ni. Tó bá kàwé ni wàá lè ṣe dáadáa ju àwọn tí ò kà lọ. Kíkàwé dẹ̀ ní ká lọ sí ilé ìwé gíga, ká lọ sí sùkúù. Àwa tí àwọn òbí wo balẹ̀, ẹ jẹ́ ká làkàkà. Àìmọye àwọn tó wà ní ilé ìwé gíga tó yẹ pé fúnra wọn náà rán ara wọn lọ, wọ́n làkàkà. Ẹlòmíì ó dìgbà tó bá tó lọ fọbọ́ ní ilé ìyá alámàlà kó tó rówó sùkúù ẹ̀san, owó skúùlù ẹ̀san. Kò ń ṣe, ó náà ń ṣọ̀dẹ. Ó mọ̀ pé tóun bá ti rí sẹtífíkẹ́ẹ̀tì yẹn gbà, òun á fi ṣe nǹkan gidi. Ẹ jẹ́ ká kàwé o, torí ìwé ló ń sọ èèyàn di ẹni gíga. Gbìyànjú láti kàwé láti wọ kọ́lẹ́ẹ̀jì, torí àwọn ọ̀rẹ́ tí
wàá bá pàdé ní kọ́lẹ́jì, àwọn yẹn gangan ni ọ̀rẹ́ tó máa ń pè ní àwọn ọ̀rẹ́ tẹ́gbọ́n máa wà títí di ọjọ́ ikú èèyàn. Ibẹ̀ ni wàá ti pàdé oríṣiríṣi èèyàn tó máa fi iṣẹ́ lò ẹ́, tó máa fi eléyìí táwọn olóyìnbó á pè ní opportunities. Àwọn ọ̀rẹ́ téèyàn bá ti pàdé ní kọ́lẹ́jì ni. Nígbà míì àwọn tẹ́ pé èèyàn ṣáájú wọ̀, àwọn tó ṣáájú èèyàn wọ̀, àwọn tẹ́ pé ẹjọ́ wà ní kíláàsì kan náà, àwọn yẹn gan ló máa fún ẹ ní opportunities jù. Nǹkan míì tí mo tún fẹ́ ká mọ̀ ni pé ká ní ìrírí ara wa. Ẹlòmíì torí pé Ìbàdàn náà bí sí yẹn kò lè gbé ìlú mi o, kò lè travel lọ ìlú mi. Tá bá ní lágbájá o, ò dẹ̀ wá lọ sí ìlú Èkó, mo ní nǹkan tí mo fẹ́ jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Èmi ò lè lọ́bi kankan o. Ọ̀nà Èkó yẹn kan náà sọ pé olè ti dá wọn lọ́nà. Ọ̀nà Èkó yẹn kan náà sọ pé àbẹ́ Èkó tẹ̀ ń sọ ní nílé mi dáadáa. Ní ìrírí ara ẹ lọ kíyàn, jẹ́ káwọn èèyàn wá kí ẹ kúrò ní ìlú ẹ. Tó bá ní ìrírí ni wàá fi lè sọ̀rọ̀ láwùjọ àwọn ènìyàn. Try things out. Fún rẹ ṣe oríṣiríṣi nǹkan, àwọn nǹkan téèyàn ò ṣe rí ṣe. Pátápátá kí ló máa ṣẹlẹ̀, yẹn á kú, ẹ̀kan náà lèèyàn kú, àdẹ̀ ní kú. Ṣé àìmọye nǹkan tó ti yẹ káwọn èèyàn ṣe tó ti máa gbé wọn dé ẹni gíga tí wọn ò dánwò tó wá ti di wàhálà fún wọn bí wọn fi kúrò ní ojú kan ibi tí wọ́n wà. Nǹkan tí mo tún fẹ́, ẹ jẹ́ ká máa tọ́jú ara wa. Mi ì lè sọ yẹn jù. Ẹ tọ́jú ara yín. Ẹlòmíà ní wọ́n ní ká máa mu omi kọ́ọ̀pù 3 lọ́jọ́ kan. Ó pọ̀ o. Tí bá ti mu ẹyọ kan ó ti tó. Àbí orí ń fọ́ mi tó yẹ kó lọ lògùn, wà ní àtòlọ. Tọ́jú ara o. Ìlera ara ló máa ń jẹ́ kí èèyàn lè ṣe nǹkan mi. Tó bá tọ́jú ara ẹ, ó mọ̀ bóyá wàá jí láàárọ̀ ọjọ́ kejì. Gbogbo wa la mọ̀ pé ọlá Ọlọ́run la fi wà nílé ayé, ọlá Ọlọ́run la fi ní. Ṣùgbọ́n gbìyànjú fúnra rẹ láti tọ́jú ara ẹ, jẹun tó dáa sára ẹ, sùn dáadáa, jẹ́ kí ọkàn ẹ balẹ̀, má gbé nǹkan sọ́kàn, má gbé nǹkan sáyà. Ìyẹn gan ń fa ìrú ẹ̀jẹ̀. Tọ́jú ara ẹ, kó fọkàn ara ẹ balẹ̀. Nǹkan kan ò lè ṣẹlẹ̀. Tó bá tọ́jú ara ẹ ni wàá mọ̀ bóyá ọ̀la ṣe é ṣe àbọ̀túnla ò ní ṣe é ṣe. Nǹkan tí màá sọ gbẹ̀yìn ni pé ẹ jẹ́ kí a máa dáríjì àwọn èèyàn. Ẹlòmíì ẹni tó ti ṣe látọdún gbọgbọrọ 20 years ago, 5 years ago, ọdún 5 sẹ́yìn, wà ní bàbá yẹn ṣẹ̀ mí, mi ò sì ní dáríjì. Tí bá dáríjì báyìí, kíní kan á ṣẹlẹ̀. Yorùbá tó sọ wípé ọmọdé ogún kì í ṣeré fógún ọdún, irọ́ kan náà pa o. Láàárín 20 ọdún yẹn, ìmí inú àwọn ọmọ yẹn á ti kú, ìmí á ti lọ sókè òkun, ìmí kò tẹ̀ nígbà kankan ní sọ̀rọ̀ mọ́, wọn ò parọ́ o. Kí wá ni à ń gbé nǹkan sáyà fún tó lè dáríjì ọmọ ẹnìkejì ẹ̀? Ẹlòmíì ò mọ̀ pé òun ṣẹ̀ ẹ́ gan. Wàá ṣẹ̀ máa sọ nǹkan tí Ṣadé ṣe fún mi ò lè dáríjì. Ṣadé gan mọ̀ pé òun ṣẹ̀ o. Ṣadé á rí ẹ, á rẹ́rìn. Báwo ni Táíwò? Wà ní abẹ́rẹ́ nǹkan tó ṣe. Ìwọ máa lòun lórí fífọ́. Ìwọ ní tó bá yàyà máa dùn ẹ́. Nǹkan kan ò ṣe Ṣadé o. Kẹ́ jẹ́ ká máa dáríjì yàn. Àwọn tá a lè pè láti sọ fún wa pé ó ṣẹ̀ mí, nǹkan tó ṣe mi ò nífẹ̀ẹ́ sí, mi ì fẹ́ràn, mi ì láìkẹ́. Ẹ sọ fún wọn. Àwọn tí ẹ sì lè pè láti sọ fún, ẹ dáríjì wọ́n lọ́kàn ara yín. Ẹ dáríjì wọ́n, ẹ má gbé nǹkan sọ́kàn. Pẹ̀lú àwọn nǹkan tí mo ti ra sọ fún wa yìí, mo mọ̀ pé a máa gbé ìgbé ayé ìrọ̀rùn àti ìgbé ayé tó dáa. Àwọn nǹkan tẹ́ pé a lè ṣe ni láì làkàkà sí ni mo ṣe sọ fún wa tán. Ẹ má gbàgbé láti fẹ́ràn fídíò yìí.